iná ńlá ní fàjẹ́ jẹ́ ká gbára jẹ́ ká jẹ́ bá mú àdìbá fún wọn lóde àti àlàyé níbi tí wọ́n lè kọ́ ìsìn ọ̀gbẹ́ sílẹ̀ tí wọ́n láwọn ò ní gbọ́ sí fámọ́ ìyá àgbàdo ẹ̀ ìyàwó kí ni ṣẹ̀ṣe tó ṣe nílé yìí o mo jẹ́ lọ́jà rẹ̀. I knew you were going to like it. Kí ni oró ìdílé yìí o. Mo ní like ilé ìwé fún Tọ́lá ọmọ èṣù. Èṣù ara. Ìṣọ́lá yẹn. Tó ní ẹ ṣe mistake ó kẹ́ kọ́ ọmọ èṣù kékeré sí sọ̀rọ̀ sí. Wọ́n ti jẹ́ ajé pẹ̀lú lóko ni o. Ọlọ́run àwùjọ ẹni oríṣà ó honestly ó obvious. Yorùbá nation yìí ó ti wáyé ó ti lọ yọ ọgbẹ́ lóko Yorùbá nation yìí. I see. That's plagiarism. Wà lè sùn wọn. ẹ jẹ́ ká gbára jọ Ṣé ká sùn wọn? àdìbá fún wọn lóde àti àlàyé níbi tí wọ́n gbé kọ́ ìsìn ọ̀gbẹ́ sílẹ̀ tí wọ́n láwọn ò ní gbọ́ ti fámọ́ ǹjẹ́ aládùn ẹ̀rí a ó sìn ìṣẹ̀ṣe àwa la ó sìn ìṣẹ̀ṣe. Kí ni ṣẹ̀ṣe tó ṣe nílé yìí o. Bàbá lè má ṣe lórí ìdíje kẹ̀ṣẹ̀ ẹ má. Ẹ jẹ́ ká rójú yìí, ẹ jẹ́ ká rójú yìí, bàbá àwọn ọlọ́kọ̀ kí ló dé, àbọ̀ arúgbó yé. Jára rẹ̀ kó lọ bá wọn ṣe. Ọmọ nílé ò máa rántí ilé mọ́. Many things wey we don throw away nítorí ẹ̀sìn ọmọ bá òrònú ìmí tí mo ti já. ẹjọ́ Ó tún máa mú mi mú, ó tún máa mú mi sí ọ̀sẹ̀, ó tún máa mú mi a kú ọdún ìṣẹ̀ṣe àwùjọ ẹni òrìṣà. Back to the roots. Kí ni ṣẹ̀ṣe tó ṣe nílé yìí o. Ó jẹ́ lọ jára rẹ̀ kó má bá wọn ṣe. Kí ni oró ìdílé yìí o. Jára rẹ̀ kó lọ bá wọn ṣe. Ọmọ nílé ò máa rántí ilé mọ́. Many things wey we don throw away nítorí ẹ̀sìn ọmọ bá òrònú ìmí tí mo ti já. Kí ni ṣẹ̀ṣe tó ṣe nílé yìí o. Ó jẹ́ lọ jára rẹ̀ kó má bá wọn ṣe. Kí ni oró ìdílé yìí o. Jára rẹ̀ kó lọ bá wọn ṣe. Ọmọ nílé ò máa rántí ilé mọ́. Many things wey we don throw away nítorí ẹ̀sìn ọmọ bá òrònú ìmí tí mo ti jára mi. Wọ́n parọ́ fáwọn babaláwa, wọ́n kó gbogbo kan ìní wa. Níṣẹ̀ṣe tó ṣe nílé yìí o. Ó jẹ́ lọ jára rẹ̀ kó má bá wọn ṣe. Kí ni oró ìdílé yìí o. Jára rẹ̀ kó lọ bá wọn ṣe. Àdùnní Nọ́mbà. Òótọ́ máa bá lọ́jọ́ kan, ìwà sílé ìwà wákàtí jọ. Ẹ má jẹ́ káta ara pẹ̀lú ọ̀rọ̀ sí. Ó pọ̀. Òrìṣà Alice, Òrìṣà Victoria and friend. Ó pọ̀ sí ẹ̀, ọmọ òrìṣà. Òrìṣà ńlá. Àbọ̀rúbọ̀ yẹ̀ gbọ́ mi. Ṣé wàá pa? Ẹ káàbọ̀ ọmọ àsìlẹ̀tì látẹ̀kọ́ náà. Ọlọ́run mo ní láti kọ́kọ́ bó ti wà kẹjà tẹ́lẹ̀ mo Ok. Làbọ̀dún o, bọ́dà mi. Àbọ̀dún o, àṣẹṣẹ́ àmọ́dún. Kí ni ṣẹ̀ṣe tó ṣe nílé yìí o. àgbọ̀dàbò. Ó jẹ́ lọ jára rẹ̀ kó má bá wọn ṣe. Ẹ̀kọ́rí. Dàbò wọ́n bá. Kọ́lọ́kọ́lọ́ pé bàbá fi ìyàwó. Olùkọ́kọ́
kọ́ lápá ò bá kọ́ lẹ́sẹ̀. Bóun ló máa tó. Ìjọ ìṣàyẹ̀wò alágbára wa. Ìdílé yìí ó jára rẹ̀ kó lọ bá wọn ṣe. Ọmọ nílé ò máa rántí ilé mọ́. Many things wey we don do nítorí ẹ̀sìn wọn bá òrùnú. Èmi tí mo ti jára mi. Wọ́n parọ́ fáwọn babaláwo wa. Wọ́n kó gbogbo kan ìní wa. Wọ́n sọ pé ìṣẹ̀ṣe tán ṣe nílé. Jáwọ́ sí. Bọ́dà mi kí ló lọ? Mo máa bá wọn ṣe. Kí ni orò ìdílé yìí ó jára rẹ̀ kó lọ bá wọn ṣe. Ọmọ nílé ò máa rántí ilé mọ́. Many things wey she don do. Ìfàsígbà ayé lọ ọ̀gbẹ̀rì mọ́ o. Rírọ̀ bá lọ lóko ọ̀tá lọ́dọ̀ máa bá lọ́jọ́ kan. Wọ́n parọ́ fáwọn babaláwo wa. Ẹ wọ́ ká wo lára yín dá. Kí ló dé? Mo bọ̀. Ó jẹ́ lọ jára rẹ̀. Ọlọ́sẹ̀. Kó má bá wọn ṣe. Kí ni orò ọ̀daràn fà. Sọ́jà ni wọ́n mi wọ́n mi máa bẹ́ sí mi. Ó jẹ́ lọ jára rẹ̀ kó má bá wọn ṣe. Kí ni orò ìdílé yìí ó jára rẹ̀ kó lọ bá wọn ṣe. Ọmọ nílé ò máa rántí ilé mọ́. Many things wey we don do nítorí ẹ̀sìn ọmọ bá òrùnú. Èmi tí mo ti jára mi. Wọ́n parọ́ fáwọn babaláwo wa. Kí ni ìṣẹ̀ṣe tán ṣe nílé yín ó jẹ́ lọ jára rẹ̀ kó má bá wọn ṣe. Kí ni orò ìdílé yín ó jára rẹ̀ kó lọ bá wọn ṣe. Ọmọ nílé ò máa rántí ilé mọ́. Many things wey we don do nítorí ẹ̀sìn ọmọ bá òrùnú. Èmi tí mo ti jára mi. Wọ́n parọ́ fáwọn babaláwo wa. Wọ́n kó gbogbo kan ìní wa.